الرجيم بسم الله الرحمن الرحيم hotel ni adugbo itaogun nilu sakété lo gba obitibitero ni ojo kankan dinogu osu kerin odun egba le meta le logu nibi ti ateri awon jama muslimi lolokan ojokan awon ya lasalatu awon imam awon alfa ati awon mokeu laigbagbe awon ijoba tilu isakété ati opolopo awon ajoji ti won wa lolokan ojokan lati wa kopa fun idije elekeji eyi ti waye ni oteye ni eniola eniye iya wa omolegun masofin awawo bisiriu eti won je olugbowo e ti idije yi o fin lo siwa ti baba wa el aj afisa elemo ti won si je alase ati oludari iko eti ndari idije yi ni ote yi nkan ti awon oludije ti won tugba o ka mama gidigani o nitori wepe leyin ebun eti awon eyan yi gba be kedere nkan ti awon loyibo npe ni bus o ti jade fun awon eyan be lolokan jokan bus ni ilu kalavi ilasi be kedere bus tu jade fun won ni ilu libya lati le lo koke lohun inu awon eyan dun lopolopo iya wa omolegun masofin eni ola wa obisire o won soro egboro lenu won se a ma jo lo man ka o amen o ki gbogbo awon imam e o kale e seun e ku se ti odun yo wa lo e si e ku se ti ye na ye ti bere ti kan pe 3 semaines ya tin che selection atin cha awon e ma ka ke un bi e ku se na mo ki gbogbo comité d'organisation mo ki gbogbo patapata ye wa wo ise na ko je se kekere mo ki gbogbo pata atoke dele ani wa se won ku se ati mi ni bourse université la si oui fo mo gbe an to iwo be an ma che examen la ne ba ki se examen na won le ma won yan cha un ko po amo ohun yo da meji fo ni na ko lan to bi jama ku meji o wo be la se examen la se examen allah o to fo ni bus libi famo yo ba wu ye ba ma lo ile libi a ba ma la ko ke wu wa el aj afiz elema won se die fun wa ninu alaye lori idije eyi tin waye lowo lowo won ati odun okoja ni pe odun okoja awon obin alase lati nikan le che jide na fun gbogbo awon ye won wa odun okoja won lo kan 300 ole be awon obin alase lati nikan le che fun awon tous le che fun amo tun yin yo fu yato ni pe ki awon se ni etudiant arab islamic aki won sina todun yi awon mo le ki wu ye won ke ko ki wu aki won sina todun yi donc a ri awon obi ala sala to tous asi ni awon mo ake ko yon je se ni alo le ki wan ke ko ki wu ko ra ri tous bo tous na di kandida ina mo bi tous ni kandida ina wo se na ki ti ti awon na in a chaque group na chaque 12 na na mo 3 premiers na wo ni ala sala to asi ni 3 premiers ina wo omo le ki wu se na to bẹẹni iya wa kubomisi desire won gbe olorun oba oke to bi gidigani awon na si so opolopo ro fun awon mokewu ati awon iya wa ti won dije.